èyí ni iṣẹ́ tí wọ́n bá ní wọ́n ń dí yàn lọ́wọ́. Iṣẹ́ àkọlé yẹn ni "Má dì mi lọ́wọ́". Tí wọ́n bá ní wọ́n ń dí yàn lọ́wọ́, tó jẹ́ pé ẹni tó ní òun lè dí yàn lọ́wọ́ nínú ayé àbí òun yáwó àti ṣèkà fún yàn nínú ayé tí ó fi tètè kó oní ti ẹ̀. Àwọn eléyìnbó ní water low àbí pé ó kó ń ti ẹ̀. Ó kó ń ti ẹ̀. Tọ́tà rẹ̀ tó lókun fi tó gbé gbà nínú ayé tí ó fi kó ń ti ẹ̀. O ò need àti wọn ò need ó dárúkọ ẹni kankan. Kódà kó jẹ́ pé ẹnu lásán lẹni yẹn fi ń bọ́ jẹ níbi iṣẹ́, kó jẹ́ ẹnu lásán ní fi ń ba tiẹ̀ jẹ́ láwùjọ, kó jẹ́ pé ń lọ ń jáwé lọ ń jágbò ni, kó jẹ́ pé ọ̀gá kan ló lọ gbé fáìlì rẹ̀ pamọ́ lẹ́nu iṣẹ́ àbí òun ní ń ṣalátakò rẹ̀, wà lọ sẹ́, o ò need àti dárúkọ, o ò fẹ́ mọ̀, o ò need ẹni, o ò need orúkọ rẹ̀. Ìwọ kan wá gbìyànjú yìí. Ṣùgbọ́n tó bá fẹ́ kó jẹ́ fún ọ, share, like, kó sì comment kó lè rí bẹ́ẹ̀ fún ọ. Kí ni tá lọ wá? Ẹ jẹ́ ká lọ wá orí òwìwí. Orí òwìwí, a bá ti ra odidi òwìwí ẹyọ kan, orí rẹ̀ nìkan la nílò pẹ̀lú odidi atare kan. Orí òwìwí pẹ̀lú odidi atare kan, ẹ jẹ́ ká jó, ṣá ti jó, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ jẹ́ ká wá lọ wá irin ọkọ́ tán ti lò dáadáa, tán ti fi kọlẹ̀ dáadáa. Ifá kan wà, ẹ̀sìn mú mi rántí ẹ lónìí, òkìtì là ń kọ́ bò kú. Ẹni tí wá sá sí mi òkìtì ní kí wọ́n kọ́ bò. Bí i ń kọ́ là ń lọ lónìí. Ṣé ẹ ti rí irin ọkọ́ yìí tán ti lò dáadáa? Ẹ wá, tó bá yẹ pé igi náà fi dì mú, ẹ yọ igi kúrò ńbẹ̀. Tó bá yẹ pé irin ni wọ́n fi dì mú, ẹ gé irin yẹn pẹlẹbẹ ibi tó fi ń rolẹ̀ àbí tó fi ń kọlẹ̀ yẹn gangan lẹ nílò. Ó lè jẹ́ ọkọ́ kékeré, ó lè jẹ́ fàràgàdà. Ṣé ẹ ti rí? Ó yẹ mọ́ṣẹ́ fọ́ dáadáa. Ẹ fọ́ dáadáa. Tó bá ní àwọn èyí tó ti dógùn níbi ojú tẹ fẹ́ lò, ẹ há, ẹ ṣe kó mọ́ dáadáa. Ẹ ti tó mọ́ tán. Ẹ wá wá òrí, ẹ fi lórí ẹ̀. Ẹ gbé sẹ́gbẹ̀ẹ́, ẹ gbé síbí kan kalẹ̀. Ẹ wá wá ike pẹlẹbẹ àbábọ̀ pẹlẹbẹ kan. Ẹ wá wá èkuru tẹ lè jẹ tán. Èkuru yìí wọ́n lè bá yín ṣe nílé, ẹ sì lè lọ rà. Èkuru funfun, dédé eléyìí tẹ lè jẹ tán níwọ̀nba kí í ṣe dandan kó pọ̀. Èkuru yìí, ẹ wá fọ́ sínú abọ́ kan. Tẹ bá ti fọ́ tán sínú abọ́, ẹ wá gbé kíni òrí àti ọkọ́ yìí, ẹ gbé ti fọ́ òrí sí àárín irin ọkọ́, ẹ wá gbé lé orí iná. Tí òrí yìí bá ti yọ́, tẹ́ ẹ rí pé ó ti yọ́, ẹ wá mú èkuru tẹ ti fọwọ́ mú yìí, ẹ wá dà lé lórí. Iṣẹ́ tẹ kọ́kọ́ jó tẹ lọ, ẹ dà lé lórí. Ẹ wá lọ wá igi kan, ẹ wá máa fi rò, ẹ fi rò, ẹ fi rò, ẹ fi rò. Tẹ bá ti wá rí pé ó ti rò dáadáa, ó ti ṣe dáadáa, bí àbí nǹkan ti parapọ̀ dáadáa lórí iná, tó ti gbóná dáadáa, tó ti parapọ̀ dáadáa, ẹ wá mú aṣọ kan, ẹ ti wá su òṣùká kalẹ̀. Ẹ wá mú aṣọ, ẹ wá fi sọ irin ọkọ́ yìí, ẹ wá fi sọ sí orí aṣọ yìí. Igi yẹn ẹ mú sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Títóbi Ọlọ́run. Ó wá ní ìwẹ̀ tẹ wẹ̀. Ó ní ìwẹ̀ tẹ gbọdọ̀ wẹ̀. Tẹ bá wẹ ìwẹ̀ yìí tán, ìní sọ, ìntí sọ, ẹni tó bá wọ̀n pé òun sí ẹ̀ tó nílò ẹ̀ kó pè mí. Ìwẹ̀ ilẹ̀ wà kọ́kọ́ wẹ̀. Tẹ bá ti wẹ ìwẹ̀ yìí tán, tẹ bá ti ń wọlé bọ̀, ibi ìdí tẹ gbé kí ó yá òṣìká yìí lẹ́lọ̀ dúró sí ní òhò ọmọlúàbí. Ẹ̀yin nìkan nínú yàrá, ẹni kankan kò gbọdọ̀ sí pẹ̀lú yín. Ẹ wá jókòó tì. Ẹ wá kúnlẹ̀ tì àbí kẹ́ dọ̀bálẹ̀ tì. Kódà bí ẹ bá jẹ́ pé ẹ lè jókòó, tẹ wá máa mú jẹ báyìí. Ẹ bá ti lè dọ̀bálẹ̀ tì, ẹ bá ti lè kúnlẹ̀ tì. Ẹnu lásán lẹ fi kó kíní yẹn jẹ pẹ̀lú àdúrà. Ẹ wá gbogbo àníyàn ọkàn yín ẹ wá sọ, ṣùgbọ́n ẹ má dárúkọ ẹ̀yàn kankan sí. Gbogbo ẹni tó bá wù kó máa wà ní ìdí ọ̀rọ̀ yín, gbogbo ẹni tó bá wù yín ṣalátakò yín, ẹ wá dà níyàn sí. Ṣé ẹ ti dà níyàn sí tán? Ṣé wá rí irin ọkọ́ yìí pẹ̀lú igi yẹn? Ẹ wá lọ wá orí ìta tí wọ́n ń gbẹ bọ́ dáadáa. Tàbí àtàn. Kì í ṣe àwọn àtàn tí wọ́n máa ń rí kiri, àwọn àtàn gan.
àtàn tó já tàn láńlá tẹ́ pé ó ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́ látọdún gbọ́n ìbẹ̀lẹ̀ wà lọ ju igi àti irin ọkọ́ ọ̀hún sí kó tó pé ọjọ́ méje pẹ̀lú ògo Ọlọ́run ẹni tó wà ní ọ̀rọ̀ yẹn àti ẹ sì ti inú ìṣòro sì ni ó wà àbí kò tiẹ̀ àbí kí nǹkan ti yíwọ́ fún un tí ò bá sọ ọjọ́ keje náà ni wọ́n kọlẹ̀ bó bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ làkọlẹ̀ ẹ̀kọ́ kọlà kò ní ìdípọ̀ ń dárúkọ ọ̀tá rẹ̀ kò ní ìdípọ̀ torí ẹni tó rò pé ó ń ṣe ọ́ gan ó lè jó nǹkan ló ń ṣe ọ́ iṣẹ́ tó kàn fáwọn lélẹ̀ téèyàn bá lóun fẹ́ mọ̀ di ọ lọ́wọ́ àbó òun mọ òkú sábọ́n ṣe ní iṣẹ́ tá a mọ̀ ń ṣe fún wọn tó bá ti ṣe ìwọ ti pìpì ara ẹ̀ kalẹ̀ nù ogun tó bá wù kẹ́ni kó lọ sí ogun tó bá wù kó lọ sí ogun tó bá wù ẹni kó lọ sí ogun tó bá wù kó lọ sí yóò kó ní tiẹ̀ yóò bọ́ lọ́n wùwà nọ́mbà mi ni 07031563186